Àríkẹ́ o Àríkẹ́ ẹ bá ń kárí ìkẹ́ o Àríkẹ́ aya Múyìwá Àríkẹ́ aya Àlàbí Àríkẹ́ ẹ bá ń kárí ìkẹ́ o Àríkẹ́ ẹ bá ń kárí ìkẹ́ o Àríkẹ́. Ìbálòdé tòní o Òṣùpá Akéwì mo tún ti débi ṣe mi mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ta mo rí bá mo rí bọ̀ lọ́hùn ọba tó ní mọ́ bẹ́ẹ̀ kábí ó mọ̀mọ́ sí o kábí ó mọ̀mọ́ sí ọba tó mo dé nítorí màmí Àlàbí Àríkẹ́ aya Àlàbí Múyìwá ti sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kẹ́pẹ́ o màmí kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó lọ́lọ́lọ́ wọn ọba màmá tóbi lọ́ba ṣẹ́pẹ́ ńlẹ̀ ní àbòròdè màmá Bísọ́lá mọ́ gbọ́ o màmá Mọ́túnráyọ̀ mo ní kó gbéra ńlẹ̀ kó dìde màmá Kẹ́misọ́lá náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ọmọ wọn ní Fìdítì mọ́ gbọ́ o ọdọọdún lóró gbogbo ọmọ ní fọdún ìsòpin lọ́lọ́lọ́ wọn ọba kò gbó bí olúgbogbo tìrìgbó kò gbó bí olúgbogbo tìrìgbó kò tún wá gbó bí àwọn àgbà kan èyí tí wọ́n fọmọ wù Sunday ọ̀run jọ́sí bí ń lówó wáyọ̀ tó wà dókínì ikú ní bàbá lòdì àyà fún wọn àrùn níbẹ̀ lòdì àyà fún wọn ìbànújẹ́ ní bàbá lòdì màmí Àríkẹ́ àyà fún lágbára Ọlọ́run ọba àṣẹ ìsàmọ́dún o ọmọ rẹ̀ ń lò pé mí sórí aago Àlàbí Ayọ̀mídé lónìí o ó ní Òṣùpá Akéwì gbéra ńlẹ̀ kó dìde mọ́ bọ̀ wá bá mi kí wúrà mi wá bá ń kábí àwọn agbọ̀jà gbọ̀rọ̀ abiyamọ ń jó Ògúnlé oníjọ́ rírí jẹ́ oníjọ́ àìrí jẹ́ oníjọ́ kẹrẹ́bẹ́bí sùn ló pọ̀ ju ó ní mọ̀ bọ̀ wá bá mi kí yéyé mi wá bá ń kí wúrà mi ìkókó ọdún ó ní bọ́dé pàlọ́ bàbá tóbi ọlọ́mọ ó lásọdún mọ́dún ní ìsàwà sọdún mọ́dún ó lásọ̀rọ̀ mọ́ọ̀rọ̀ ó lásọ̀rọ̀ mọ́ọ̀rọ̀ ní ìsàwà sọ̀rọ̀ mọ́ọ̀rọ̀ ó lọ́dún tó ṣe lónìí oníjàsè mọ́ lágbára Ọlọ́run ọba màmí mọ́ gbọ́ o mo ní kò mọ̀ gbọ́ bí ti kó kílé àwọn bàbá tóbi ọlọ́mọ ọmọ wọn ní Fìdítì nípìnlẹ̀ Ọ̀yọ́ mo ní kó gbéra ńlẹ̀ kó dìde ọmọ ẹ̀rín ṣe bí ìjà tán o ìjà ọ̀tán ẹ̀rín là nílé àwọn bàbá tóbi ọlọ́mọ ọmọ Fìdítì ìlú ọ̀jọ̀ ọgbọ́n o ìlú jagunjagun ìlú akọrin náà kó kílé àwọn bàbá tóbi ọlọ́mọ Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà mọ́ lẹ́yìn ọmọ títìrí méje lákọ̀ mọ́ olùkọ́ ewu ìlà tìrì lákọ́ ikàn tìrì kan wẹ̀wẹ̀ jẹ́ ikú nǹkan tó tìrì ó pẹ́kú bẹ́ẹ̀ ni wọ́n tìrì ó pẹ́jọ́ kaba bá tìrì ó di tó lóko òkè ní kó tìrì kọ́ mọ̀mọ́ owó mọ́ kó sọmọ rẹ̀ ní kùtẹ̀ ẹ̀kún àjíṣe bí Ọ̀yọ́ lárí o Ọ̀yọ́ kúkú ní ṣe bí babẹ́ nìkan ọ̀kan pín ní sílọ́mì eré tí Fọláyàgì Ọ̀yọ́ lóní kárin ẹ̀ka gbẹ̀sẹ̀ ẹ̀ka gbapá kó yẹ èèyàn níbi tó ti ní kó lówó gbowó wọ́n ti ní kó lówó gbowó wọ́n wá ní kí wọ́n fàdà tọwọ́ tiẹ̀ sílẹ̀ kó lè bá dìjà kó lè bá dá a pọn kọ́mọ aládé lè rohùn jẹ àjíṣe bí Ọ̀yọ́ lárí o Ọ̀yọ́ kúkú ní ṣe bí babẹ́ nìkan ọ̀kan pín ní sílọ́mì eré tí Fọláyàgì àṣẹ ìsàmọ́dún o aya Múyìwá mọ́ lọ́dún ayọ̀dún dùnú ló mọ báwọn ṣe lọ lọ́lọ́run ọba òní ṣubúkà kọ́yìn lé òmò ní wákìsà kọ́yìn àzọ̀ mọ́ lóòní jẹ́ gbogbo kẹ́yìn ẹran lọ́lọ́run ọba ire lò ní oríire àfire mo níre lò ní oríire àfire happy birthday to you màmí Àlàbí Àríkẹ́ tí sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kẹ́ pẹ́ láyé kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó lágbára Ọlọ́run ọba Àlàbí Ayọ̀mídé lónìí mọ̀ kì í méje mẹ́jọ ó lẹ́ ti sọdún yìí ó wù ní o ó lẹ́sẹ̀ tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọdún ẹ̀ lóde ó máa rìn máa ṣoge o ọdún ẹ̀ lóde ó máa rìn máa ṣakọ pọ̀ tún lé lọ́dún kan Ọlọ́run làbá kí o ọdún ẹ̀ lóde ó máa rìn máa ṣoge Àríkẹ́ ọdún ẹ̀ lóde ó máa rìn máa ṣoge o ọdún ẹ̀ lóde ó máa rìn máa ṣakọ pé ó tún lé lọ́dún kan Ọlọ́run làbá kí o ọdún ẹ̀ lóde ó máa rìn máa ṣoge.